ọmọ yìí báyìí a lọ láti gbà a ti gbà mọ bẹ́ńchẹ̀ aya sì fún mi ò pé kàn ń ṣẹlẹ̀ èsì kàn ń ṣẹlẹ̀ sí ọmọ yìí báyìí a àmì ara fún mi pé kàn ń ṣẹlẹ̀ sí ọmọ yìí a tí máa fi lọ́sẹ̀ ìwòlẹ́ sùn gbọ́dọ̀ fi lọ́sẹ̀ ìwòlẹ́ sùn tó bá jẹ́ bẹ́ẹ̀ afẹ́fẹ́ gbẹ́mi lọ bíkí tó bá wà ọ̀fẹ́ gbẹ́mi lọ. Ìwọ ó kéré sí nọ́mbà ta ló mẹ́. Nítorí pé ò tó ṣe jẹ́ bẹ́ẹ̀ ni bó ṣe mọ rí nìyẹn ìwọ fẹ́ pọ́ mọ́ mi ẹlẹ́láyé wọ́n yé fi ọmọ rẹ̀ bíbọ̀ rẹ̀ ẹlẹ́láyé ó dè wọ́n bẹ́ẹ̀ lèmi ni èmi náà ni tó bá kúkú ayé ẹ̀ wá tó bá rí àwọn ọmọ mi eré ọmọ sáré ni katakata ẹyá bó ṣe mọ rí nìyẹn. Ilé ayé báyìí kí èèyàn máa ṣe dáadáa kí èèyàn máa ṣe dáadáa ọmọ tí mo fẹ́ lọ gbé ta fún nísìnyí òun ló yẹ kó wá dọ̀ mí lọ màdúmà àmọ́ oore tí àwọn òbí ẹ̀ ti ṣe kalẹ̀ náà lòun jẹ tàbí mo fẹ́ lọ gbé fún yìí báyìí tí ọwọ́ ẹ̀ bá bá oṣù orí ènìyàn kò sí kan tí yẹn lè ṣe sí ó lọ nìyẹn ọtọ orí ẹ̀. Ọ̀rọ̀ náà ṣe dáadáa kò lè fi jèrè dáadáa abáwò ẹ ṣe burúkú ó jèrè burúkú èrè burúkú náà ló jẹ ó lè ṣe burúkú kò jèrè dáadáa kò sí tó bá ṣe dáadáa ló fi jèrè dáadáa. O le ma se ọlẹ́yìn ma ọ dàbí oúnjẹ fún mi ni jẹun bọ́lá oúnjẹ fún mi ni a tẹ́ fún parí wẹ̀.